ṣe ń wáyọ̀ o kíkú bá ti mọ́ gbẹ̀mí o kẹ̀mí bẹ lọ́ra mi mọ́ tí a ṣe ń wáyọ̀ o ó di kòkó ọlọ́run ayọ̀bọdé òye mi ó pẹ́ mo ti pín jẹ́ mímọ̀ tí mo kele bí bukele bí ìdáródòródò bẹ́ẹ̀ ti yẹ ìgbà méjì bá méjì mọ̀ra ayẹyẹ kí mi sunkún àpajìyẹ lé ọmọ ìgbà mo retí gbọ́ mo retí mọ̀ra ayẹyẹ o kí mi sunkún àbá mi rè tòun ayẹyẹ lókè àjà. Is it funny? No, it's not funny. Is it funny? No, it's not funny. Is it funny? No, it's not. Ìsinmi ìbéèrè ìsú ìbéèrè èyí làbídì òwò ìdàgbà Amẹ́ríkà ní ìjà ayé mi tèmi bá mi. Iléṣà ní ìjà láti bí oṣù kan ibi sọ́ọ̀ tí ń bọ̀ Èkó ni. Èkó ló ti ń bọ̀ ní sádìgbò wo ló lẹ́kọ̀ọ́ Ìtì ẹ́ lọ fẹ́ mọ ọdún àdúgbò ìmọ̀ rẹ̀ lẹ́kọ̀ọ́. ṣọ̀pọ̀n alágbọ́n olóko níbẹ̀ ṣọ̀pọ̀n náà Jesus is Lord. Èkó ò lé wọ́n gbéjà lẹ́kọ̀ọ́ mo gbèrè kó. ṣọ̀pọ̀n alágbọ́n olóbẹ̀ ṣọ̀pọ̀n náà ẹjọ́ máa jèrè náà Fúnkẹ́. Èṣù wáyé mo ti lùkọ́ à. Kò ní bẹ́ẹ̀ mọ̀ kò ní gbé kò yóò rí ìdìbò mọ́. Mo lè gbé kó lọ. ó gbè kó lọ nígbà pé ó lukú déètì tán wọ́n gbè kó lọ Mo gbé kó lọ o. kó wọ̀ Jésù jẹ́. orí mi sẹ́nu mi kó wọ̀ Aṣọ ni ọmọ wo ọjọ́ ni kí mo jọ o. lórí àbí sọmọdọ̀bọ́ Ayé mi tèmi bá mi. wọ́n ní bá wúlò aṣọ rẹ̀ lẹ́kìtì àyè sọmọdọ̀bọ́ ni bí sọmọdọ̀bọ́ ló ṣe rí gẹ́lẹ́ Ó rí ọbẹ̀ àlọ́ olùkọ́ olùkọ́ wọ́n bẹ́ẹ̀. bá dùgbòrò Kọ́ńtà gbà. bí ló ti gbé kúdẹ̀ ọ̀run rẹ̀ Ó ti gbé kúndé. olókùn pa bí ló ti rí Ìyẹn ló fífẹ́ ní gbé kúndé ló fífẹ́ lọ́kùn pupa. Blue sticks ní ẹgbẹ́. Jésù. Blue sticks. blue street Blue sticks ní ẹgbẹ́. blue street Wọ́n fọ̀nà fi lóore. Ọkẹ́ ọ ti mọ ọkàn. Wọ́n ti já wọn bá. ó ti já ó já kutukutu àwẹ̀ yíná àyíkódà èkó kù náà ṣe pé èkó kù ṣe pé èyí yókù wò gbé lọ sí kókò bọ jẹjẹjẹjẹ kò jẹ kù náà wọn olú ti tó olú pípé Wọ́n ti jáde lọ́wọ́. Yẹ́lá bíbí lọ.